ṣáájá ìkí ọkọ Àyìnlá Ọmọwúrà ọkùnrin wípé àánú ẹ̀ ló ṣe mí ló jẹ́ kí n bá ẹ̀ dá mọ̀ ó yẹ kó bí méjì kó tó tó rà. Èso lè yàwó máa gbọ́dọ̀ sí ẹ̀dùn mi tó bá lọ lóyún ẹ̀ mo wà bí Búdà. Ìgbà tó dáyé lọ́dún náà ìṣẹ̀lá orin 1956 ó kọrin ṣàjẹ́ ó ní torí ọkọ torí ọmọ ẹ̀yìn ẹlẹ́gbẹ́mọ́ ní tóbìnrin jẹ́ gbádùn ti bí wọ́n ṣe tó ń pẹ́ àpọ́nlé òkò nìyẹn ìdíkọ́ ló ń ta mọ́.